Ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹ̀yin aráalé àti gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ìkànnì Bayo Graceman Media TV òun ni a wà. A sì wà pẹ̀lú ìkan nínú àwọn tó jẹ́ gbòógì nínú àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn, pàápàá jùlọ tí iṣẹ́ ribiribi wọ́n sì ń fọhùn káàkiri gbogbo ibi tí wọ́n bá dé. Àwọn náà ni Dr. David ọmọ Ògúnsànyà. A wà pẹ̀lú wọn ní ààfin wọn ní ìlú Abẹ́òkúta níbí báyìí. Ẹ kúrọ̀lẹ́ sà. Mo kí yín o, ẹ kúrọ̀lẹ́, ẹ kú jómújómú, báwo ẹ rà sà. Ẹ ṣé gan. Gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ Ògùn tí ó dáńtọ́ tí a sì ríṣẹ́ yín káàkiri àgbáyé, ǹjẹ́ ẹ lè sọ fún wa ibo gangan lẹ ti wá ní ìpínlẹ̀ Ògùn àti pé báwo lẹ ṣe jẹ́ ní ìpínlẹ̀ Ògùn? Ẹ ṣé gidi gan. Orúkọ mi lẹ́ẹ̀kan sí Olúwaṣeun David Ògúnsànyà. Ọmọ bíbí ìlú Ìlàwọ̀ ní Abẹ́òkúta. Ìlàwọ̀ jẹ́ ẹ̀yà kan nínú àwọn tó fọ́ọ̀mù Ẹ̀gbá. So ọmọ bíbí inú Ìlàwọ̀ ni mo jẹ́. Agboolé wa ń di Ìlàwọ̀, ní Ìlàwọ̀ náà ń pè ní agboolé Ọbádìímù ní Ìlàwọ̀. Ọmọ Ìlàwọ̀. Ìlàwọ̀ dẹ̀ wà lábẹ́ Òkè Ọ̀nà Ẹ̀gbá láwọn tó wá fọ́ọ̀mù Ẹ̀gbá Kingdom after so many years. So Ìlàwọ̀ ni mo ti wá, lábẹ́ Ọlẹ́gbà, lábẹ́òkúta. Ọmọ Ìlàwọ̀ ni mí. Ẹ ṣé gan, ọmọ Ìlàwọ̀ ni. Mo ṣì ń padà bọ̀ níbẹ̀ yẹn o, torí àwọn ìtàn kan tí a gbọ́ tàbí tí ó so mọ́ òun ni ó máa jẹ́ kí n padà wá síbẹ̀ yẹn bóyá lọ́jọ́ iwájú àbí ní kòpẹ́kòpẹ́ yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ Ògùn, a rí pé àwọn ọ̀nà tí àwọn ìjọba tí ó yẹ kí ó jẹ́ ìgbáyégbádùn fún àwọn ọmọ ìlú ní ìpínlẹ̀ Ògùn, pàápàá jùlọ ní ìlú Abẹ́òkúta, gbogbo rẹ̀ ni kò ṣeé rìn mọ́, bẹ́ẹ̀ ni kò ṣeé gbà mọ́. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ yìí, ìkan nínú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà wọ́n sọ wípé àwọn ọ̀nà yìí kò ń ṣe ẹjọ́ àwọn, wọ́n ní àwọn jogúnbá ni. Mo á rò pé bí gómìnà bá sọ pé àwọn jogúnbá, ṣé lóòótọ́ ni wọ́n jogúnbá? Nígbà tí wọ́n jogúnbá, kí ni ó ṣẹlẹ̀? Kí ló yẹ kó ṣẹlẹ̀? Àwọn ìdí tí a fi ní ká tọ̀ ẹ̀yin ṣàkọ̀ṣàkọ̀ tẹ́ jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ Ògùn ta ní ká tọ̀ yín wá lélẹ̀. Àkọ́kọ́ ẹ jẹ́ ká mú nínú pé wọ́n tẹ̀ náà wọ́n jogúnbá. Ìyẹn ní kán má fọwọ́ sí àbí kán má ṣe nǹkan tó yẹ kó ṣe níbẹ̀. Màá fẹ́ límìtì àwọn ọ̀rọ̀ tèmi sí àwọn àdúgbò tí mo mọ̀ dáadáa, which is in Odeda local government. Okay, Odeda is one of the major local governments in Ogun State. Odeda tóbi débi pé ẹni tó bá mọ Ogun State dáadáa, tó bá mọ Ẹ̀gbá dáadáa, Odeda wá láti area Omi Àdìó lókè lọ́hùn, létí Ìbàdàn náà. Òun náà ló cover ẹ̀ wá sí Òkè Ògùn, the other side of Ẹ̀gbá ń bí báyìí. Ṣẹ̀gẹ́ àwọn ọmọ sọ fún mi. Odeda tóbi débi pé iye èèyàn tó wà ní Odeda, population àwọn èèyàn tó wà ní Odeda wọ́n wà lọ́rọ̀ one of the major places tó yẹ pé tó bá fẹ́ di governor l'Ogun State, o gbọ́dọ̀ win. But ṣẹ́rí ẹ ká mú kíní ẹ ní ṣísẹ̀ntẹ̀lé kó lè yé wa dáadáa. Odeda for example, ládùúgbò èèyàn tó wà mẹ́ẹ̀, àwọn strategic roads kan wà mẹ́ẹ̀ tó yẹ pé èmi ti lé ní 42 years tó ti rí government presence níbẹ̀. Màá dẹ̀ fún yín ní just 2 out of those things. Ìkan náà tẹ́ bá ti dé Odeda local government, Odeda lónìí, Odeda gangan. Tẹ́ bá ti yà sápá ọ̀tún ní ibi roundabout Odeda yẹn, lára àwọn ọ̀nà yẹn, ó lọ sọ́nà Olùgbò. Láti Olùgbò, ó lọ sí ibi tá à ń pè ní Baálẹ̀ Ògúnbáyọ̀, lọ sí Bòdó, lọ sí Ṣótíyọ̀, lọ sí Báńgbóyè. Ṣé ẹ mọ̀ wọn sọ fún yín bẹ́ẹ̀? Lọ sí Akíndélé, òun ló lọ jáde sí ibi tó ń pè ní Ògùnmákì ní ọ̀nà express lọ́hùn, express Ìbàdàn. 42 years ago níjọba ti débẹ̀. 42 years ago níjọba ti débẹ̀. Àwọn tó ṣiṣẹ́ ń bẹ̀ gbẹ̀yìn, àwọn Bísí Ọ̀nàbánjọ àti bàbá Awólọ́wọ̀. Even ẹ sì máa rí àwọn àpẹẹrẹ àwọn ọ̀nà tó ti ṣe látìgbà yẹn jẹ́ pé ó ti bàjẹ́ gọ́ọ̀mẹ̀ntì kankan àti 1999 tó kọ́kọ́ wọlé o àti ṣùgbọ́n gómìnà àkọ́kọ́ nígbà tá a bẹ̀rẹ̀ 1999 constitution, tá a bẹ̀rẹ̀ ìjọba àwarawa ní 1999, bàbá wa gómìnà àkọ́kọ́ Ọ̀ṣọ́bà, àwọn náà rántí àwọn ọ̀nà ìgbèríko. Wọ́n gbìyànjú ṣùgbọ́n gbogbo ẹ̀ náà kan náà lè ṣe tán.
ó dẹ̀ máa ń pè kíní kan ní continuum in government ibi tí gọ́ọ̀mẹ̀ntì ìjọba kan bá ba dé ìtò ń bọ̀ lẹ́yìn ò gbọ́dọ̀ abandon ẹ̀ but nǹkan tá a rí ni pé púpọ̀ nínú àwọn ìjọba yẹn ìtò máa tẹ̀lé which is OGD wọn abandon púpọ̀ nínú àwọn OGD náà dẹ̀ tún try níwọ̀n bá wọn ṣàwọn bìkan mẹ́yìn but títí tó fi kan gómìnà wa yìí pàtó I personally met him nígbà tí ọ̀rọ̀ last election wà tá à ń sọ̀rọ̀ àwọn kankan tó ń jẹ wá níyà ní àdúgbò yẹn I met him lórí ọ̀rọ̀ ọ̀la ṣọ́rọ̀ mi yẹn mẹ́yìn you cannot keep looking for votes ẹ lè máa wá vote níbẹ̀ yẹn kẹ má ṣe àwọn nǹkan mèremère tó jẹ́ kí wọ́n má fi lè gbàgbé yín for example orílẹ̀ làwọn tó ń pè ní homestead àwa làwọn Odeda local government ìjọba ìbílẹ̀ Odeda ló wà ìjọba ìbílẹ̀ Odeda tó dẹ̀ wà orílẹ̀ làwọn cover over more than 50,000 hectares of land. Wow. It has over 193 villages. Wow. Lára àwọn 193 villages yẹn àwọn míì ti túnú wọn. But I will tell you that for the past 40 years wọn ò rí àpẹẹrẹ ìjọba rárá. Ọ̀nà kan wà láti Olódó ẹ máa mú Olódó dáadáa kẹtó dé kílà Olódó tẹ bá ti yà lọ́wọ́ ọ̀tún láti Olódó yẹn lọ sálágbàgbà kí ẹ mọ ọmọ sọ fún mi ẹ lọ sálágbàgbà lọ sí ibi tá à ń pè ní Ẹgbẹ́jọdá yẹn wà ní boundary àwa àti Ọ̀yọ́ state Ìbàdàn 40 years ago náà ti débẹ̀. As a matter of fact gọ́ọ̀mẹ̀ntì rí òpónà 40 years ago òpónà standard òpónà tó fẹ́ fi mú iná láti Olódó lọ sí Alágbàgbà tó máa end ní ọjà Alágbàgbà which is the central place Alágbàgbà. Òpó yẹn ṣì wà ń bẹ̀ dé ni láti 40 years ago. As a matter of fact maybe 20% owó yẹn nìkan ló wó but guess what wáyà ò kan orí ẹ̀ rí. Wáyà iná ò gba orí ẹ̀ wọ́n kàn rí òpó lásán. If you want me to arrange like a quick trip for inspection òpó yẹn ṣì wà ń bẹ̀ lẹ́nu igbó ti kún mọ́ àwọn òpó yẹn ó ṣì wà ń bẹ̀ lẹ́nu. How can you even imagine that? Báwo ni èmi tí mo wá láti orílẹ̀ làwọn ṣe fẹ́ mọ̀ pé mo ní government presence. Ìlú Ìgboro nìkan kọ́ ni ìlú Ìgboro nìkan kọ́ ló ní ìdí ìjọba. Like I said agrarian area ni ibẹ̀ yẹn jẹ́. Agrarian area one of the best agrarian areas ní Ogun State area yẹn ni. Kò sí nǹkan tẹ́ ẹ gbọ̀n sílẹ̀ ní àdúgbò wa Alágbàgbà ni tí ò ní la tí ò ní wù kò sí sọ̀rọ̀ mi yín mẹ́ now ẹ lè imagine wọ́n máa ń sọ̀rọ̀ food security and food insecurity. Ogun State food insecurity ń bá wa jà àlóúnjẹ tó tó sọ̀rọ̀ mi yín mẹ́ tẹ́ bá dé Láfẹnwá tẹ́ bá dé Kútọ̀ lónìí tẹ́ bá dé Olómore lónìí ata Haúsá ni púpọ̀ náà wọ́n ń tà kò ń ṣe ata tí ó jẹ́ tilẹ̀ wa díẹ̀ ní ata Haúsá ló ń tà wọ́n máa ṣe dúró de kí wọ́n kó ata wá láti north wàá tà l'Abẹ́òkúta fáwa. Adẹ̀ ń wò níwò gbígbà pé bóyá àwọn èèyàn ò ṣọlẹ̀ ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì náà ò súnmọ́ ìlú níbi tó yẹ kó ti súnmọ́ ìlú torí tó máa súnmọ́ ìlú níbi tó yẹ kó ti súnmọ́ ìlú. Ẹni tó gbin ata 10 acres báwo ló ṣe fẹ́ kó ata ẹ̀ débi tó ti máa tà. Nígbà táwọn àwọn kékeré tá a bá lọ sábúlé abúlé wa ní èrè àyẹ̀wò pè ní abúlé Àríkú ooru láti máa gbéra àsálà ni àsálà ni o ata ni o pákí ni o gàárì ni o ìta máa forí rù ń bẹ̀ kòkó ni o ìta máa forí rù ń bẹ̀ títí tá máa fi gbé lọ sí ọjà Alágbàgbà yẹn sì ó ti tú for more than 20 years. From here now farmers across that area they now have to figure out a way láti wá mọ́tò tó máa ṣe gbé nǹkan ọ̀gbìn wọn èrè oko wọn wọ́n máa ṣe máa wá kílà lọ ọjà kílà tàbí kí wọ́n ṣe wá ọjà Olódó lọ. Gbogbo mọ́tò náà mọ́tò máa overcharge wọn torí ọ̀nà ò dáa ẹlòmíì máa ti lóòdù mọ́tò kù ṣùgbọ́n mọ́tò ẹ̀gàn ò ní meet up pẹ̀lú ọjà torí mọ́tò àti ìbàjẹ́ ní ojú ọ̀nà. Kí la wá ń sọ tó bá jẹ́ pé ibẹ̀ yẹn lásán àwọn àgbẹ̀ ọ̀nà gidi wà ń bẹ̀ more people youth náà tó máa padà sí àwọn igbó ìlà àwọn igbó wa yẹn tó máa torí àwọn ilẹ̀ míì wà lọ́dọ̀ wa tí wọ́n fi àdá kàn rìn for over 100 years.
tí wọ́n ti fi àdá kan lẹ̀. ẹ lè mọ bó ṣe máa wà very fallow fatal and fallow sọ̀rọ̀ mi mẹ́ ẹ imagine kò ń gbé irun kan mẹ́ wọ́n wá ń pump ẹ̀ wọ àwọn market wa kò ní sí monopoly pa Hausa wa ń tata before you know it ata máa pọ̀ oúnjẹ máa pọ̀ ewédú ilá gàrí á pọ̀ sọ̀rọ̀ mi yẹ yín mẹ́yẹn so àwọn nǹkan tá à ń sọ nìyẹn tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ṣojúṣe wọn in providing basic minimal infrastructure sọ̀rọ̀ mi yẹ yín mẹ́yẹn problem máa wà infrastructure dem béèrè fún béèrè 4 lanes for example dábàá ní bóyá lane méjì bí lane méjì bí lane méjì face me I face you mò ń bọ̀ ìwọ náà ń bọ̀ ó ráyè gbà ti tó wa sọ̀rọ̀ mi yẹn tán dẹ̀ ṣe tán dọ̀dà sí rí pé ìyàtọ̀ máa wà food security máa wà fún àwọn èèyàn wa ní Ogun across Ogun state kátà jẹ́ pábẹ́kúta lásán náà feed sọ̀rọ̀ mi yẹn ìyẹn máa tí oúnjẹ bá dẹ̀ ti kúrò nínú ìṣẹ́ bùṣe so àwọn nǹkan tá à ń sọ nìyẹn government needs to kò sí ná ní 21st century ẹ máa gbọ́ pé àwọn abúlé tó ní over 1,000 number of a population of 1,000 wọn ò ní iná I mean how do you even want to do that a ṣe ìlàwọ́de recently abúlé yẹn we couldn't even sleep over because kò sí ná ọ̀nà ò dáa àwa kan la kò dúró ní dúró pé owó iná wà iná ò sí o ìlú tó ti bí wà rè sọ̀rọ̀ mi yẹn mẹ́yẹn then whether government likes it or not ẹni tó ṣe ọ̀nà ọba tó jẹ tìlú tòrò orúkọ ò ní parẹ́ tó jẹ tó sì túká náà a máa rántí honourable Ẹlẹ́mìdé tó jẹ́ speaker Ogun state wọ́n ṣe town hall meeting recently with respect to next year's budget. You needed to listen to the way he wọ́n explain in such a way pé ẹ̀yin gan máa mọ̀ pé àwọn fún wa ní analysis pé ìgbà tí Governor Amosu ń ṣe bridge pé inú gbogbo wa ń dùn yes inú gbogbo wa ń dùn but Governor Amosu ò rántí àwọn ìgbèríko ó dẹ̀ yẹ kó wà balanced because you identify strategic roads tó lè mú kí oúnjẹ wọlé ìdàgbàsókè kò wọlé àwọn ọmọ ẹnu tó ń wà ní school ń bẹ sọ̀rọ̀ mi yẹn bẹ̀ yẹn you can imagine kọ́mọ máa rin 7 miles kó tó lọ sí primary school báwo ló kí ló fẹ́ mọ̀ kí ló táìmù ló fẹ́ dé abúlé padà táìmù ló fẹ́ padà gbogbo ọkàn ẹ̀ ni kò jẹ́ pé òun náà lálẹ́ ń gbìyànjú ká sọ fún ìjọba pé àsìkò ti tó lè wo títí kẹ́ rò bóyá tí plane bá ń fò lóòótọ́ bó ṣe sọ plane ń fò everywhere ìgbèríko náà ṣe because ìgbẹ́ náà ló máa padà dìlú ìgbẹ́ tiẹ̀ lówó wà ìgbẹ́ ló máa dìlú tí ìgbẹ́ bá dìlú start with road start with basic infrastructure tọ́nà wà mẹ́ good education school wà mẹ́ ẹ máa wọ school mi láwọn ìgbèríko yẹn kò sí àwọn olóòjẹ teacher kan ló ń teach 5 subjects páànù half school wọn ó ti ṣí dànù personally mo ṣe wà ìgan kí ló máa ń pè ìgan páànù tí mo ti ṣe lóríṣiríṣi kò fi sọ pé kò tẹ̀ fi ní kíláàsì kan sí kò tẹ̀ fi bò kó dò má máa wọlé ẹni ọmọ tó fẹ́ kàwé tí ó dò ń pa ìwé wo ló fẹ́ kà jọ̀rọ̀ tó gbogbo nǹkan yẹn government needs to start looking at roads especially interconnectivity roads to connect àwọn ìgbèríko yẹn ní agbègbè wa mọ̀ pé mo lè sọ̀rọ̀ agbègbè wa dáadáa nínú Abẹ́òkúta náà mo ń gbé ní Ìdíàbà róòdù tó lọ sí Ìdíàbà lọ sọ́nà Ajébọ̀ tó bá ti kúrò ní Ìdíàbà yẹn gan wọn parí ẹ̀ dáadáa because ó kù léyà kan from according to government investigation tèmi ṣe o ó kù léyà kan tán kò sí bọ́ ó sì wà motorable but tẹ bá ti kọjá Ìdíàbà ẹ wo bó ṣe abandon àwọn ọ̀nà yẹn a lè máa sọ pé gbogbo ẹ̀ federal government ìtọ́ bá jẹ́ federal government bẹ́ẹ̀ why tá à ní proper people tó lè negotiate pẹ̀lú federal government pé ẹ jẹ́ ká wá ṣe ẹ̀ dáwó padà torí nǹkan táyìn máa wò ní bí ó ṣe fẹ́ dá fún gbogbo ọmọ ìlú yẹn kò ń ṣe apá àbìkan ní ọmọ ìlú yẹn sọ̀rọ̀ mi yín mẹ̀yẹn tẹ́ bá wo ọ̀nà tó lọ sí Randa náà lọ sọ́nà Igbora federal road ní bó you can dispatch people tó lè negotiate àwọn ọkọ̀ yìí properly but àwọn tó jẹ́ bí irú ìgbèríko tí mo pè lọ́nà tó lọ sọ́nà Ògúnmákin tó lọ já sọ́nà express náà ọ̀nà tó lọ Olódó lọ sọ́nà Alágbàgbà and all those places ìjọba ìbílẹ̀ ló ní you can do that you can muzzle up adenso I need the 4 lane I need the 6 lanes àìrí kọjú sí mi kí n kọjú sí ẹ kọ́kọ́ ráyè kọjá kọ́kọ́ ráyè tó bá ṣe kọ́kọ́ ṣo ní ẹyọ kan tó pé mọ́tò máa dúró kọjá lẹ́gbẹ̀ẹ́ ara most important thing ni pé gbogbo nǹkan tó báwo lọ́rọ̀ ajé ṣe fẹ́ lọ báwo ni àgbẹ̀ ṣe fẹ́ rí pé ó wà profitable kó òun ṣe àgbẹ̀ nígbà tó bá gbin 10 acres of ata
10 acres of pákí tó ń ṣe gàrí tí o ò lè gbede tí pákí ẹ ti ń bàjẹ́ gbogbo nǹkan yẹn là ń tẹnu mọ́ pé at this hour gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ ṣe jù wọ́n ṣe ọ́n gbìyànjú ṣùgbọ́n honourable Lemide náà tó sọ̀rọ̀ kan pé a lè blame gómìnà pé torí gómìnà ò mọ àwọn ọbẹ̀ yẹn ìgbà tó bá ń wá vote ńkọ́ ṣé wọn kì í débẹ̀ àwọn kan ṣọ́ọ̀ṣì tó wà bẹ́ẹ̀ bọ́ọ̀ tiẹ̀ débẹ̀ ṣọ́ọ̀ láwọn èèyàn tí wọ́n rán lọ síbẹ̀. so it is high time government considered looking for original stakeholders of those places. Original stakeholders of those places. Àwọn tó ń mọ̀ tún bẹ̀, tó ń mọ̀ sí ibẹ̀, tó ń màpàdé àlùdé ibẹ̀, tó ń mọ nǹkan tó proper ń bẹ̀, kọ́ pé wọ́n, kọ́ lè jẹ́ kó understand pé ibi tí ọ̀rọ̀ ń lọ rè. Àwọn ọ̀nà báyìí, àwọn ọ̀nà kò ṣeé má ṣe ni. Kò ṣeé má ṣe ni. Àṣe kó lè wà nínú ìjọba báyìí, ó máa gbìyànjú o. Nígbà ayé OGD, wọ́n máa ń organize kíní kan tó máa ń àwọn caterpillar tó máa ń grade ọ̀nà. Bẹ́ẹ̀. You could go you could go to the local government, talk to them, speak to them. Only by only pé only ní kẹ́ mú token 100 of epo, but they will grade your road. Ní graded road dípò pé a ní paved road. So those are some of the issues tí mo feel pé governor gbọ́dọ̀ consider. And I'm speaking specifically because of the area. Tí ẹ̀yin ti wá. Ẹ wo Olókùta, which is where the train station is. Ẹ lè imagine tí gómìnà bá ṣe ọ̀nà tó link Olókùta wá sí Ìdíàbà. Ṣé mọ̀ pé gbogbo èèyàn nílẹ̀ máa lọ máa gbá ìgboro lọ́nà àwọn ṣẹ̀ṣẹ̀ ń wọ ìgboro káwọn tó wọnú gbogbo ẹni tó ń gbé lóyè àwọn ọba ń toko bóde wọn ní máa fẹsẹ̀ lọ sí gbogbo inú ìgboro yẹn wọ́n á kọ̀ ọ̀rá gba ọ̀nà yẹn ọ̀nà face me I face you. Tó bá smooth gbogbo business tó wà lérí àyẹn one way or the other they will start considering paying taxes. No, àwọn issue yẹn ó máa trickle down sí last person on ìyá tó ń ta ordinary bóyá buns lọ́nà ni àríyàn tó ń kọjá mẹ́tọ́ so before you know it a trickle down nǹkan tó ń pè ní trickle down economy nìyẹn ó gbọ́dọ̀ trickle down yẹn la fi máa mọ̀ pé ìjọba yẹn wọ́n consider wa àwọn tó dẹ̀ jẹ́ senator wa Federal House of Representatives wa lójú tèmi wọn and this is my personal opinion lójú tèmi wọn ìjọba yẹn ò yé wọn sí torí tọ́jú ọba bá yé wọn sí ìjà tá máa rí pọ́n ń jà bọ́ọ̀ tiẹ̀ tí approve ẹ̀ ni pé big development fẹ́ wá sí ọ̀dọ̀ wọn but ká máa rí Federal House of Representatives member wa mi kó yẹ pé àfi kó second motion I'm seconding the motion to create Ìjẹ̀bú state kí ni ìyẹn ní ṣé nǹkan tá à ń rún ẹ lọ ṣe nìyẹn àní báwo ni o ṣe fẹ́ jẹ́ agbẹnusọ wa débi pé government á consider pé àdúgbò yẹn wọ́n máa need rural road ayé rẹ̀ yẹn wọ́n máa need so before you know it so ibi tọ́rọ̀ ń lọ sìn yìí mo believe pé pẹ̀lú President Tinubu tán tún sọ̀rọ̀ autonomy for local government ó wá kù sọ́wọ́ àwa ló ń sìn káwá bẹ̀rẹ̀ sí ní yan the right people àwọn tó jẹ́ pé wọn wà self-centered àwọn tó wọ́n ṣe pé wọn kì í ṣe sycophants àwọn tó jẹ́ pé wọ́n mọ nǹkan tó fẹ́ ṣe wọ́n present manifesto ẹ máa rí pé bẹ́ẹ̀ ni Nàìjíríà ló ń sìn because tó bá yá ẹ̀ rí wípé ní máa yan àwọn èèyàn torí pé mo mọ̀ ó máa rí pé kí ló fẹ́ ṣe ló ní lọ́kàn láti tó bá lè ti ṣe first step náà tó bá mú àdéhùn ẹ̀ṣẹ̀ wọn á gbọ̀n ìyá wọn lọ so ibi tí gbogbo ẹ̀ ń lọ nìyẹn gbogbo wa ò dẹ̀ lè di governor gbogbo wa ò lè di house of senator but a ní àwọn èèyàn tá a bá fi síbẹ̀ àwọn yẹn ni kò ní ẹ̀mí Ọlọ́run láti ṣe somebody said something about having a class a political class and I agree completely with that. Political class ni pé we need to start developing a political class where people that will go for political positions wọ́n máa mọ̀ pé nǹkan tó ń ràn mí lọ bẹ̀ ẹ wo history Awólọ́wọ̀ ẹ bá wo history wọn dáadáa you see the way you debate it you would argue it why ti ọ̀nà yìí àti gbọ́dọ̀ ṣe if you have people like that in government Southwest by extension I mean gbogbo Odeda logo by extension to the whole of Southwest àti develop ju máa ṣe sọ yìí lọ. Ẹ ṣé gan ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé David ẹ jẹ́ kí n tún sọ eléyìí pé a kò fi ọ̀rọ̀ yìí tako ìjọba kankan ṣùgbọ́n à ń pàkíyèsí ìjọba tó wà lóde
ẹ má kàn mọ́ ṣe àwọn ìgboro nìkan, àwọn ọ̀nà tó wà lábúlé ẹ̀yin náà ẹ máa mọ́wọ́ débẹ̀. Pàápàá jùlọ àwọn ọ̀nà tó wà nígboro náà kì í ṣe pé wọ́n da tó bẹ́ẹ̀ gẹ́, ṣùgbọ́n tẹ́ ẹ bá tiẹ̀ ṣe díẹ̀díẹ̀ á lè wí nípa tìyín wípé ẹ ṣe ìwọ̀n tí ẹ lè ṣe. Kí n tó máa lọ, mi mọ̀ bóyá ẹ ní ọ̀rọ̀ kan tàbí méjì fún pàápàá jùlọ fún gómìnà ọmọọba Dàpọ̀ Abíọ́dún ní ti ìjọba tí wọ́n ṣe lọ tó ti kù díẹ̀ kó gbá wọlé yìí. ọdún bíi méjì náà ló ṣe kù ẹni tó bá dẹ̀ fẹ́ ṣe nǹkan bàbá mi á ní nǹkan tó bá wà lọ́kàn ẹ̀ tó bá ń ẹ̀ kò ṣe wàá ṣe tí ò bá ṣe òun ẹ̀ kò sí lọ́kàn ẹ̀. Now opinion ni and bí advice náà ni fún gómìnà èèyàn sì lè redeem any record at any point in time kí gómìnà ní bí i 1 month to go àwọn nǹkan mẹ́wàá tí gọ́ọ̀mẹ̀ntì lè ṣe tó yẹ pé ó dé time dẹ̀ ṣe wà kò ì bọ́ èèyàn ò kì í mọ̀ tán èèyàn lè ní representative ní Odeda kẹ́ni yẹn má ṣe kó má fún wọn ní adequate information but ó pẹ̀lú nǹkan tí rẹ̀ yín náà ṣe pé so that wọ́n á gbọ́ independently from several other sources so irú gómìnà náà lè béèrè pé ẹ dúró ibo ló ń pè ní alágbàgbà yẹn sọ alágbàgbà tó ń sọ yẹn area bo ni ṣáàlì lọ inspect ibẹ̀ ṣọlọ mi yẹn yín mẹyìn àbí commissioner kan bá bóyá lọ lọ síbẹ̀ fún mi ní detailed report irú yẹn ọ̀nà tó títì tán ní wọn náà ní tọ́nà Awólọ́wọ̀ ló ṣe gbẹ̀yìn báwo ló ṣe rí òpó náà rí síbẹ̀ for over 40 years báwo ló ṣe rí ìjọba dẹ̀ la pé wọ́n lè devote resources síbẹ̀ jẹ́ pé life yẹn wọ́n dẹ̀ máa change from negative to positive. Ẹ wo Ìjẹ̀bú, I will always give Ìjẹ̀bú as an answer. Nínú Ògùn state wa ẹni o kò sóko Ìjẹ̀bú kan tí náà sí. Kẹ́yìn fúnra yín bá lè rò oko Ìjẹ̀bú wo lẹ́yìn dé rí tí náà sí. Ilé tó lẹ́wà lábúlé wọ́n lè má ju 10 lọ wọ́n lè má ju 20 lọ inú àgbàbẹ̀ ọ̀nà àgbàbẹ̀ iná àgbàbẹ̀ ọ̀nà àgbàbẹ̀ Ẹ̀gbá nìkan ni mo rí. So why ìtajà máa àdè lè máa blame àwọn administrator tó wá láti Ìjẹ̀bú ẹ̀yin Ẹ̀gbá náà administrator lẹ́yìn náà ti ṣe rí kí ló dé tẹ́yìn náà maximize situation yẹn pé okay it should be a balanced growth. Ẹ bá wo Ìjẹ̀bú Ìkẹ́nnẹ́ lèmi ti lọ school Mayflower ni mo ti lọ school Odògbólú gbogbo wọn yẹn even ibẹ̀ fún àbí kí ló máa gbá gbogbo bẹ̀ kọjá àwọn ilé tó wà mẹ́ wọ́n jẹ́ lé 50 ni ọ̀nà àgbàbẹ̀ inú àgbàbẹ̀ tí ọ̀nà bá ti gbàbẹ̀ kan tí wọ́n ti gbàbẹ̀ kan development máa débẹ̀ torí company one way or the other they will figure out how to establish them. Sọ̀rọ̀ mi adé níyàn jàǹkàn lógún state kí ní àǹfààní pa ní àwọn èèyàn jàǹkàn tí ó translate into betterment of life fún common man on the street. Kò make sense. Kò make sense. Àwọn Ẹ̀gbá ni mí but kò translate to the last man. I still have a grandma. My grandma is about 94 years old. She stays in the village. Sọ̀rọ̀ mi yẹn generator láti lọ síbẹ̀ to ẹ̀mọ̀. Sọ̀rọ̀ mi yẹn wọ́n gba ayé gbádùn díẹ̀ tí ẹ lè bá màmá. Kó tó di pé wọ́n ọ̀nà. Sọ̀rọ̀ mi so all of these things before you know it government needs to consider it as priorities. You are ọmọ pé kí ni kò ní scale of preference. Yes. Arrange your wants or needs according to order of importance. From you government needs to sit appropriately, constitute committees with proper stakeholders. Torí yẹn náà wà lára problem ìjọba. Ẹni tí ó mọ̀ náà bẹ̀ kú ní lọ́bẹ̀. Ẹni tí ò ní ọ̀nà tó fẹ́ fi tí ò ní nǹkan tó fẹ́ fi pa lára kò ní bọ́dà ẹni tí ò ń sọmọ ibì kan kò wọ́n rí kò ríro. Àwọn ará Ọ̀tà ń pariwo, àwọn ará kìíní, àwọn ará Rwanda ń pariwo, àwọn ará Odeda ń pariwo. Why the governor ṣe kíni come a proper stakeholder? So advice like you said is the governor should constitute a proper stakeholders meeting. Ó jẹ́ àwọn arúgbó láti gbèríko yẹn náà fẹ́ wá, ó jẹ́ àwọn youth wọn, ó jẹ́ àwọn builder wọn ni, àwọn èèyàn tó bá mọ̀ kán pè wọ́n, kán draw out plan. We can get this done. Our governor is well traveled. He's well traveled. He's experienced in terms of businesses. So he's well traveled. He travels a lot, knows all these things that happen in other places. He could do better. He just could do better. And little history. Bọ́rọ̀ Ọ̀nàbànjọ́ lè irú àwọn àtàwọn èmi ò ṣáà meet bàbá Ọ̀nàbànjọ́ directly. Mi ṣáà meet bàbá Awólọ́wọ̀ directly. Kò sọ̀rọ̀ mi yẹn mẹ́ towards the end of life bàbá Awólọ́wọ̀ náà bírú àwa yìí. But àkà
adẹ̀ríṣẹ́ ọwọ́ wọn di ọ̀la sọ̀rọ̀ mi yẹn mẹ́yẹn ọ̀nà kan wà wọ́n máa ń pe ọ̀nà yẹn tá a bá lọ sí Ìkẹ́nnẹ́ tá a bá lọ sí àwọn pè bẹ́ẹ̀ láyé pé ó ẹ̀ṣẹ̀ ń bá ká tó lọ sọ́nà Òdògbólú ni ayé tó láti máa dé Ìkẹ́nnẹ́ Òdògbólú local government ká tó Òdògbólú àmà ti dé junction for many years ọ̀nà tí bàbá Awólọ́wọ̀ ṣe ń bẹ̀ it existed until about maybe 10 years ago. 10 years ago ló ṣe bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ and that was because àwọn bàbá ń gbà yẹn àwọn ò ṣe gọ́tà but ṣẹ́rí solidness wọ́n fi ṣe àwọn títì yẹn àti kind of ìmọ̀rú engineer tó ń lò máa yẹn ó solid débi pé it served for several decades ó ṣẹ̀ṣẹ̀ ń bàjẹ́ ń sìn ní nísìn tó ní pọ́tò government wa ta dẹ̀ tún ní sìn náà wọn ò ṣe kí ni wọn ò tún àwọn nǹkan yẹn ṣe so if you keep looking at all those things ṣàmà ní àwọn bàbá yẹn ń gbà yẹn anyways you cannot compare in my own opinion because àwọn bàbá yẹn gbà yẹn they were focused on giving the populace they wanted to make the name they wanted to make sure pé long after they have gone orúkọ àti ìṣe wọn ó ṣe wà bẹ́ẹ̀ òun dẹni lóra wa yìí ń ṣe sọ sọ̀rọ̀ mi yẹn àkọkánúwè à ń fojú rí à ń rí àmọ́ à rí pé ó ká wọn ní bàbá ló ṣe léyìí bàbá yẹn máa try o ẹ ṣì wo bọ́nà yẹn ṣe ṣe rí so abitaye ń lọ sí àfi kí gọ́vnà wa múra àfi gọ́vnà wa náà consider ẹ̀ láti make ní commercial airport personally in my own opinion I'm not saying he shouldn't do airport no but you cannot keep abandoning projects. Bá máa láìka ẹni tó jẹ gọ́vnà gbẹ̀yìn you cannot say torí òun ló ṣe ó ṣe dé àárín kan kò ṣe tán no what does it take to complete an already existing project tó ti wà níbi 70-80%. I mean it doesn't make any sense. Government is supposed to be a continuum. Sure, once you consider those things, people will know now. Yes, for example, Amosun ló bẹ̀rẹ̀ o but Ìjọba Gbẹ́ngà Daniel, I mean Dàpọ̀ Abíọ́dún ló parí ẹ̀, and that is the joy of it. Mùsùlùmí náà ti ní pé wọ́n parí ẹ̀. Kí náà bá ní pé shock absorber ń bàjẹ́ ẹni tó ń gbé shock absorber gba ọ̀nà burúkú health ẹ̀gbọ́n máa ṣe kí ni? Ó máa deteriorate. Life expectancy ẹ̀ ó máa reduce. A lè má mọ̀ but àwa kan mọ̀ pé gbogbo kìíní yẹn ó wà connected one way or the other to your health even to your regular way of life ó wà very very important. Ẹ ṣé gan ẹ̀yin aráalé ọ̀rọ̀ lẹ́tí gbọ́ yìí tí ọ̀mọ̀wé David tí wọ́n pa gómìnà wa sọ wípé orúkọ ó ṣe pàtàkì o àwọn bàbá Awólọ́wọ̀ là ń sọ̀rọ̀ rẹ̀ yìí àwọn bàbá Ọ̀nàbànjọ́ là ń sọ̀rọ̀ rẹ̀ yìí nígbà tẹ́yìn bá kúrò ń bẹ̀ kí làwọn náà sọ nípa yín ẹ sì jẹ́ ká ṣe nítorí ènìkọ́ torí ọ̀la ni ọ̀run tó kù lókè yìí tó sì taṣọ sá o ẹ̀yin ní kẹ́ ẹ gbìyànjú láti rí i pé ẹ tètè ṣe é kíákíá kí ìgbáyé gbádùn kó lè wà fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àpapàá jùlọ àwa tá à ń gbé ní ìpínlẹ̀ Ògùn ẹ ṣé gan a tún máa rí yín bá títí di ìgbà míì tá a tún máa rí bá èmi ọmọ yín Báyọ̀ Grace Madakiola ló sọ pé ẹ ṣé gan thank you so much. Consider